Kọ́lé Oṣó apá kẹrin ẹ káàbọ̀ sórí fídíò yìí o. Kọ́lé Oṣó apá kẹrin la mú wá sétígbọ̀ọ́ yín. Tí ẹ̀yin náà bá fẹ́ jẹ àǹfààní ẹ̀bùn tá a máa fún àwọn olólùfẹ́ wa lórí channel yìí, ẹ tètè bá wa tẹ subscribe button báyìí. Ẹ like fídíò tẹ́ ẹ̀ ń wò yìí kí ẹ dẹ̀ sọ fún wa òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù. Òṣèré wo ló gbé yín débẹ̀ jù nínú fídíò yìí? Ẹ jẹ́ kí a mọ̀ nínú comment section. Kọ́lé Oṣó láti apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin ló tún bọ̀ lọ́nà yìí báyìí tó máa gbóná gidigidi. Ẹ tiẹ̀ dúró gan-an, ṣé àwa sọ pé Lálùdé olóògùn tó ni o, tí ìtẹ̀lẹ̀ fi ń ṣe irú eléyìí sí ẹni tí ó sọ pé òun nífẹ̀ẹ́ sí, tí ó fi ń yọ sí ní gbogbo ìgbà, àfi kí Ọlọ́run ṣàánú fún wa o. Ẹ jẹ́ kí a subscribe sí orí channel yìí, ẹ rí i dájú pé ẹ wo fọ́nrán yìí tán torí òun gangan ló máa gbé wa débẹ̀ o. Tí a bá sọ pé ènìyàn gbé ọpọlọ kalẹ̀, a bá máa sọ pé ìtẹ̀lẹ̀ gbé ọpọlọ kalẹ̀ nínú eléyìí o. Eléyìí gan-an la bá máa pè ní ọpọlọ kún ọpọlọ. Kọ́lé Oṣó, àwọn ènìyàn mìíràn ò lè sùn wọn lè bo nítorí Kọ́lé Oṣó o. Àwọn ènìyàn mìíràn ń dúró láti wo gbogbo ẹ̀tàn láti òkè títí dé ìsàlẹ̀ pátápátá. Apá kẹrin yóò tún gbóná gidigidi o. Kódà yóò gbóná ju iná lọ ni àbá máa pè, torí pé apá àkọ́kọ́ lẹ ṣì rí tí ẹ rò pé ẹ rí nǹkan, apá kejì, apá kẹta lẹ ṣì rí tí ẹ rò pé ó gbóná, apá kẹrin yìí gan ló máa gbóná jù, ló máa mi ilé, ló máa mi ko, ló máa mi gbòòrò tìtìtì. Tí ẹ bá fẹ́ tètè jàǹfààní ẹ jọ̀ọ́ ẹ tètè subscribe sórí channel yìí, ẹ like fídíò yìí kí ẹ dẹ̀ sọ fún wa òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù. Òṣèré wo ló gbé yín débẹ̀ jù? Ẹ jẹ́ kí a mọ̀. Tó bá sì ní ẹnìkan tí ẹ̀yin nífẹ̀ẹ́ sí, ẹ tètè jẹ́ kí a mọ̀ nínú comment section kí a bá tún lè gbé gbóná ju tàtẹ̀yìnwá lọ fún yín, kí ẹ̀yin náà kẹ́ lè gbádùn rẹ̀ ju tàtijọ́ lọ. Ẹ má gbàgbé tí ẹ bá ń wo àwọn fídíòs wa, ẹ gbìyànjú àti máa wò wọ́n tán. Tí ó bá ṣe pé olólùfẹ́ Kọ́lé Oṣó ni yín, ẹ jẹ́ kí a subscribe sí orí channel yìí, ẹ like fídíò tí ẹ̀ ń wò yìí, kí ẹ sì sọ òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù lọ, kí ẹ bá lè kópa nínú àwọn ẹ̀bùn bàǹtàbàǹtà tí a máa fún àwọn olólùfẹ́ wa lórí channel yìí. Ẹ má gbàgbé ẹ̀bùn ọ̀hún o. Ẹ ṣé tẹ̀ ń tẹ̀lé wa o. Ó dàbọ̀.